ẹ̀yin ìyá mo dúpẹ́ o dídé mo tún dé lónìí o mo dúpẹ́ tẹ́ ti ń ṣe fún mi bọ̀ látẹ̀yìn ẹjẹ́ tòní ojú mi ṣe àdáṣe ní ihun mọ́ ìbá gbọ́dọ̀ ohun mọ́ o èyí abáwí fọ́gbọ́ báyìí ìlọgbọ́gbọ́ èyí a sì wí fọ́gbà òun lọ́gbà gbà ẹnìkan ìpè balẹ̀ ilé wa jẹ mí ẹnìkan ìfún àbádá apalí ìlí èyí ọ̀rọ̀ òkété bá balẹ̀ sọ òun nílẹ̀ gbọ́ ibi abánigbégbé ọmọ gbé ibẹ̀ ní gbé o ibi abá sì ní kí tẹ̀tẹ̀ ọmọ tẹ̀ ń tiẹ̀ ibẹ̀ báyìí ní tẹ̀ yọ́ balẹ̀ báyìí ní labalábá ṣe é wọgbó ẹ̀yin ìyá mo fọ̀rọ̀ mi lé yín lọ́wọ́ o ojú ọ̀gbọ́dọ̀ tì mí o ọ̀rọ̀ mi dọwọ́ yín o ẹ tì lẹ́yìn o bẹ́ẹ̀ bá tì lẹ́yìn n ó dúpẹ́ o n ó dúpẹ́ o wọ́n ṣẹbọ pẹ́ o wàyí o inú mi dìde ebi ń pa mí ọkàn mi ń ru gàlè Sógúnró olúwa mi Sógún olúwa mi ọ̀kárìlá ọ wà lọ sí inú ìlú ẹ wà á sí ọdẹ lọ ẹrẹ tún wù mí jẹ pàlì nínú mi dìde ọ wà á lọ sọ fún ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ìwọ àti ẹ wà á gbéra wéré ẹ wà á wọnú ìlú lọ ẹtùkẹtù tẹ ẹ bá rí tọ́ bá ta sí àgẹ ẹgbẹ kíákíá ẹgbẹ ẹ̀yin ìyá mo dúpẹ́ o. Igbó ẹ̀kọ́ ẹni bálàyà kú ká lọ. Igbó ẹ̀kọ́ bí o bá lọ́kàn tó rí bọ̀ bó bá lọ́kàn tó rí bọ̀. Igbó ẹ̀kọ́ ẹni bálàyà kú ká lọ. Igbó ẹ̀kọ́ bí o bá lọ́kàn tó rí bọ̀ bó bá lọ́kàn tó rí bọ̀. Igbó ẹ̀kọ́ ẹni bálàyà kú ká lọ. Igbó ẹ̀kọ́ bí o bá lọ́kàn tó rí bọ̀ bó bá lọ́kàn tó rí bọ̀. Igbó ẹ̀kọ́ ẹni bálàyà kú ká lọ. Igbó ẹ̀kọ́ bí o bá lọ́kàn tó rí bọ̀ bó bá lọ́kàn tó rí bọ̀. Igbó ìyá Àdìgún o àwọn obìnrin bẹ̀rẹ̀ tí wọ́n mọ̀ kálú ara rẹ̀ lónà sínú ilé ọ̀hún jìnnà jù báyìí lọ ni. ìyá Àdìgún. ó baálé mi. ẹ sì máa kólú ara rẹ̀ lóhùn. mo ti ṣe tán n ò jẹyán lónìí ó ti yé yín ọkà ni wọ́n jẹ mo rí pé bí n bá jẹyán ara mi á máa wúwo ọkà yẹn bá ń rúlẹ̀ lónìí ó yé yín. dada lẹ́dì sóko wájú lẹ̀ wá ń lọ àbí tẹ́kùn. àti tòsí ń bí àgbàdo ní mo ní n bá débì kan díẹ̀ nù. dada lẹ́dì ẹ mọ̀ pé dada lẹ́dì. Àdìgún kọ́ tiẹ̀. ó lóun fẹ́ dáwọ́ tẹ̀lẹ̀ lẹ́kùn ni. ọ̀dà ẹ̀dílé mú o. dada lẹ́dì èmi náà fẹ́ pọn mi. Igbó
igbó ẹ̀kọ́. ẹni bàláyà kó ká lọ. igbó ẹ̀kọ́. bí o bá lọ́kàn tó rí bọ̀. Iṣẹ́ òkú pé bí mo bá jiyàn tán máa tún mẹ́mu sí iṣẹ́ òkú pé. Wọ́n rí i pé mo bá kinní ìdébì kan lónìí. Iṣẹ́ òkú pé. Bàbá Àdìgún, mo ríre o, mo ní ti bẹ̀rẹ̀. Bàbá Àdìgún, Bàbá Àdìgún, Bàbá Àdìgún, Bàbá Àdìgún, Bàbá Àdìgún, Bàbá Àdìgún. Eléwà nù. Bàbá Àdìgún. Bàbá Àdìgún, ìyá Àdìgún ni o. Ìyá Àdìgún. Bàbá Àdìgún. Èmi ló ṣẹlẹ̀. Bàbá Àdìgún. Àdìgún ni. Kí ló ṣàdìgún? Mo ti gbé. Àwọn mẹ́kún ti gbé. Orí ìyá mi ti gbé. Mo ti gbé. Orí ìyá mi o. Ọmọ ẹ̀kún, ó yẹ kí n gbé. Ó ti gbé. Ó ti gbé. Ó ti gbé. Ó ti gbé. Ẹkùn. Ẹgbẹ́lẹ̀ yìí, akínọ́mú olóde balabala bí bẹ́ẹ̀ tẹ̀rọ báyìí náà. Àsìkò mọ tí ń lé wẹ́rẹ́ rẹ̀ bọ̀. Kíni, ebi ń pa mí látàrọ ẹsẹ̀ gírì. Ẹsẹ̀ gírì ẹ. Ntí mo ní ń pè ọ́ sí ni pé ntí ń bẹ́lẹ̀ bá a sì pín. Balẹ̀ kò sí ìyọnu àkú ẹsẹ̀ máa pín ebe tí mo bá ṣe máa pín. Àmọ́ pínpín kọ́ ló jájú o ṣùgbọ́n bó ṣe wá kó tí àwọn yòókù ò ṣe ní rí. Kò jẹ́ ṣe bàbàrà. Ọmọ pé tá a bá fi pamọ́ báyìí ìní níyì o. Bẹ́ẹ̀ni èmi gẹ́gẹ́ mọ̀. Àti ń jẹ́ kò ní há ọlọ́fun. Àmín. Balẹ̀, káró lé o. Iná ti jó mi. balẹ̀. Iná ti jó mi. Eléko ní jẹ́ lójú ọ̀fọ̀lábalẹ̀. Iná ti jó mi àtàwọn ohun báyìí. Iná ti jó mi. Ọ̀rẹ́ tó fi títí kápọ̀ bẹ́ẹ̀ kú. Ẹkùn ti gbé lọ́mọ lọ. Ó ti gbádìgún mi. Àárí ọ̀nà bọ́ọ̀ lọ. Balẹ̀. Ẹ̀sìn ọ̀pá ni wọ́n bá ti gbé lọ báyìí dé. Àdìgún òde. Balẹ̀. Ọ̀nà ọlọ́gbà. Ọ̀nà bọ́ọ̀ lóye. Wọ́n ní ìgbé lọ. Balẹ̀. Máa ń sọ. Balẹ̀. Àní ó máa ń sọ. Balẹ̀. Ọ̀dà o. Ẹkùn akínkanjú lẹ́kùn. Ẹkùn adẹ́rùgbógun lẹ́kùn. Ẹkùn ẹ̀pẹ̀ kí n gbọ́.
ẹkùn akínkanjú lẹkùn ẹkùn adẹrùgbogbo lẹkùn. àti àjọkò látàárọ̀. ẹni à ń gbéyàwó bá wà bá kéka àrùn. ìka ṣùgbọ́n lẹ́yìn tó lọ́rọ̀ tí àṣepàṣọ lẹ́ẹ̀kan wọn ò bára wọn. bàbá dáná yọrọyọrọ kátikáti rẹ pọ̀. Kárólé o. Ẹkùn kárólé o. Ẹkùn kárólé o. Kárólé o. O ṣeun yóò dà fún ẹ ṣeun. ọ̀lọ́pẹ́ kó tó rí mi ọkọ ni o ò ní bínú wọn náà mọ̀ pé bí mo ṣe ń fi ọ̀tún bọ́ sí ilẹ̀ iwájú ni mò ń fi òsì bọ́ sí òkè odò kò jẹ́ bó ṣe jẹ́ mo rí ọ náà o. nítorí pé mo ti sọ pé wọ́n ń bọ̀ lójú mi ìyá lóde. nítorí àwọn yòókù kátikáti. mo ti wí fún ọ tẹ́lẹ̀ sẹ́yìn gbogbo àwọn olóyè rẹ ètò bá ta sí àgẹ̀rẹ̀ lẹ́yìn ìyálóde tó lé mọ́rọ̀ yẹn fún mi ètò bá ta sí àgẹ̀rẹ̀ wọ́n jẹ́ ọ̀dọ̀ wọn mo rí ọ náà. káàbọ̀. ẹ wo lọ́dà fún ẹ bá ń kó ságbára ẹ kó ságbára ẹ ṣeun. ọ̀rẹ́ mi mo yọ sóòlù pé ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí ó dàbí tó ń ṣe ní lóore tó tún lóṣù tì í. má sọ bẹ́ẹ̀ mọ́ ẹkùn àfibisó lórí èèyàn ìyẹn èèyàn yìí bá ẹkùn tó ṣe pé òun ló gbà wá tó ṣe wá lóore òun ló sọ gbogbo olúwadí yẹ̀yẹ̀ ní gbogbo ìlúkìlú kò sí ogun kankan tó lè wọnú ìlú wa ẹ wá ní ìṣe wa ìtúngbà wa kò ṣe wá kankan ẹyà àjọ máa pa wá bí ṣe pa wá lọ kó sáàsì gbàlú wálẹ̀ kógun má bàa kó wa. èèyàn pè rẹ̀ lónìí ní ẹni tó ń gbà wá lẹ̀ ó sì tún ń pa wá lọ́mọ bẹ́ẹ̀ ni ń pa wá láya. ìgbà tí wọn náà sọ ní tó ń pa yín lọ́mọ ní sì tó ń gbà yín lẹ̀ dákun tí ò bá sòmù ṣé wò wà láàyè bó ṣe wà yìí. à ń sọ fún mi wo tó bá ṣe pé yóò mọ̀ ṣe wá yóò tún mọ̀ gbà wá ni ẹ jẹ́ kákúkú fi ilẹ̀ bá tó bá ìfilé lọ gbogbo àwọn parun. ṣé sòwò àyè bínú ìwọ ló sọ̀rọ̀ tó múnú bí mi. àti á. ìlé gbàgbé ìwọ náà tí wọ́n ń sọ̀rọ̀ bí afibi sólóore tẹ́lẹ̀ kò sí ọ̀nà tó sálò lọ. mo ló tún mọ̀ràn lọ báyìí. tó ló lọ mo bí ọ bàbá ti lówó lọ. ṣé mo ti ní o máa lọ tọ́lá. ọ̀dọ̀ ẹ náà kọ́ mo wà látàárọ̀. ṣé mo ti ní o máa lọ. ó sì lọ́rọ̀ pé tí mo fẹ́ sọ fún ọ. mo ń gbọ́. lórí ọ̀rọ̀ ọmọ ẹkùn ni ṣé bàbá rí ọ̀wá rí nǹkan kan ṣe sí tí ó fi pa wá tán náà lù. aya mi bá mi kúkú ń gbìyànjú ṣùgbọ́n adìẹ ńlá gùn ìyá rẹ̀ ni ò já mọ̀. kódà àwọn òbí mi gan fẹ́ gbà kẹ́ ń fi ọmọ. lórí kíni kí ló tó bá ń. ṣùgbọ́n mi lámọ̀ràn kan tí mo fẹ́ gbọ́ o. ìgbó ẹ̀kọ́ ẹni bàláyà kó ká. ọ̀dà àgbàdo yóò mú àárín ọgbàrá ẹ̀ ọgbàrá. ẹ mọ bí mo ṣe já lùlù yìí ni. ẹ farabalẹ̀. ẹ mọ bí mo ṣe já lùlù yìí ni. ọmọ baálẹ̀ ìlú yìí ni mí. lẹ́yìn bàbá mi èmi ló kù. níwájú àwọn wo bàbá rẹ ní kíni. jọ bàbá rẹ. ìgbẹ́ tá a bá gbé ọmọ àgbẹ̀rì àgbọ̀dọ̀ gbé ọmọ àwo bẹ́ẹ̀. níwájú àwọn wo. bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ọ.
ẹ sọ lọ́dọ̀ bá yín. ẹ sọ lọ́dọ̀. ẹkùn akínkanjú lẹkùn. bàbá o Tani. bàbá o Tani. èmi ni o. Sẹ́kẹ̀sẹ́kẹ̀. ǹjẹ́ bàbá. Èwo ló dé? mo ní kí n sọ fún yín pé ẹja ńlá ni wọ́n wá gbé lónìí ni. Bẹ́ẹ̀ni bàbá. Ẹja ńlá. Bẹ́ẹ̀ni bàbá. Eléwo ni gángan bàbá. ọmọ baálẹ̀ ìlú wa yìí ni. Ọmọ kọlù. Bẹ́ẹ̀ni bàbá. Ọ̀kàrẹ̀. Ọ̀wà gba àfin ọkọ̀lù lọ wéré. Ọ̀wà lọ bá ń wí fún. Ọmọ rẹ̀ Adéolú. Ó ti ta sí àgẹ̀rẹ̀ dáàfin mi hàn. Wéré ó tètè. ó ní ní ṣe bàbá o. orí iná. ìjọba náà ń gbìyànjú ọ̀dà àbọ̀n ìyún dà. nínú ìlú wa yìí bí ìjọba bẹ́ẹ̀ lè kó gòdògòdò wọnú ìlú wa yìí ó dá mi lójú pé ìlú parun nù. Ikú tí ń pojú bẹ́ẹ̀ ní báyìí òwe ní pa fún ni o. Bọ́ bá délẹ̀ tánjọ́ kan jẹ́jẹ́ mú jókòó mi o. kàrò ní bàbá o. kàrò ní. sẹ́yìn náà ti gbọ́ ni. pé kí ni bàbá. ẹ gbọ́ pé wọ́n ní ìjọba ń kó gòdògòdò bọ̀ wọn nígbà náà wà ń kọ́. mo ní kí wọ́n sọ fún yín pé ọmọ yín Adéolú ọwọ́ àti tẹ̀ ẹ́. òde ọ̀làkàtà ẹkùn báyìí. wá wo ìtẹ́ tẹsẹ̀ bọ ìkòkò ní gbomi kó gbẹ̀yìn o. ọ̀dà. Sẹ́kẹ̀sẹ́kẹ̀. Ẹran òun ò tí ì tó jiná ni èyí. Bí ọba tiẹ̀ tí ì jiná ẹ bá ń mú méjì kí n fi yẹyọ rẹ̀ wò. Èmi alẹ̀ ṣètò tó yún. Akínkanjú lẹkùn. Èmi ẹ̀wẹ̀. Èmi sì ń pa mí mórí ìjókòó lórí kẹ̀kẹ́ sí ẹran kó jiná. bàbá o ní ti ń gbé bọ̀ tó ó ní jiná o. ọ̀kàrẹ̀ lá. ẹkùn fi gbọ́ ẹkùn. Ọ̀kàrẹ̀ ẹkùn ó ṣeun. akínkanjú lẹkùn. Ah, ah. ẹkùn adẹ́rùgbogbo lẹkùn. bàbá ṣé kí ni ò látà pọ̀. Wọ́n bá látà èmi ń tiẹ̀. ẹkùn sí yóò já kí ni bàbá. Bí ọba ja èwo ló dé. ẹkùn adẹ́rùgbogbo ṣé mo lè rí kan bẹ́ẹ̀. lẹkùn. Kò tí ń dẹ sàkó. Lọ́ba ń bomi á. ẹkùn Omi mi. ẹkùn akínkanjú Baálẹ̀ tí mo fi wá rí yín ọ̀rọ̀ yìí mọ̀ ń lágbára à ń pọ̀rọ̀ yìí lówè ó mọ̀ ń láró nù gbogbo báwọn ọ̀dọ́ òòlù ṣe wá ń bá mi tí wọ́n ń pòrì tí wọ́n ń pàráàrò ó ti pọ̀ jù fa Baálẹ̀ bí kìíní ṣe ń pa kúkúrú ní ń pa gúngùn ní ń pa ọmọdé ní ń pa àgbàlagbà Baálẹ̀ kìíní mọ̀ ń lágbára pọ̀. ìyálóde. ó Baálẹ̀. ìyálóde. ó Baálẹ̀. ìwọ nìkan kọ́ ló sùn. bó ṣe sú wọn tó sú àwọn ọ̀dọ́ ìlú bẹ́ẹ̀ ló sú èmi náà. ṣùgbọ́n o ẹkùn ti kán lóró rù. kí mo wí o ti kán lóró rù. ẹni bá wá ní kí làásì hàn. wo bó ṣe ń wo mi inú rẹ̀ ń bí mi inú rẹ̀ ń bí mi bí n bá mú báyìí wọ́n jẹ́ láàyè. tí n bá mú báyìí. Igbó igbó ẹ̀kọ́ ẹni bàláyà kó ká lọ. Igbó. ọmọ tó lẹ́nu. àfẹ́sọ́nà Adéolú ọmọ baálẹ̀. wọ́n ń gba Adéolú kú tán ń jẹ̀sù ẹni títí ẹ̀ bá kú ní tiẹ̀ mọ̀ gbé ẹni ó bá sì torí obìnrin kú ọ̀pọ̀lọpọ̀ obìnrin yóò kọjá lórí sàárè rẹ̀. àti ìkà ó sì ọ̀rẹ́ mi. àmọ́ èmi mo sì kọ́kọ́ bá kọ ẹ dẹnu ìfẹ́ kọ́ ńgbà náà.
wọ́n ní bí tẹnìkan ò bàjẹ́ tẹ́lẹ̀ ìkẹrùn ò lè dá ọgbọ́n. ọmọ tọ́lá mọ́tọ́lá. ẹ pẹ̀lẹ́ o. ojú ẹ̀ mọ̀ ń dán. mo ń lọ ni. ọ̀rọ̀ mi àtijọ́ ọjọ́ iná mú ni wọ́n á bọ̀ fún. pé kéne. gbogbo tẹ̀sán bẹ́ẹ̀ mọ̀ gbé sórí yín ò burú. mọ́jọ́rí wá burú èyí tí mo kàn fẹ́ kọ́ sọ nísìnyí mo ti gbọ́ mo sì ti gbà mọ́ wulẹ̀ sọ̀rọ̀ kankan mọ́. ẹlẹ́sìn mọ̀ lélẹ̀ yìí ayé mọ̀ ń ṣe yín tí ìbá tiẹ̀ wà á rọ́kọ mọ́ nínú abúlé yìí ṣé wọ́n ló kù tó dúdú tó ní kàtẹ́ yìí. èmi àbáwọn ọmọ. ìwọ gangan ni mò ń bá wí. ojúborí sánlẹ̀ rí o. ó rọ́mọkùnrin. ó rí ni owó wà lé ó tó wà ń ta. ní ẹ ti fúnra yín sọmọ ní irú àtàǹbàlì bẹ́ẹ̀ wọ wèrè ṣé nǹkan ò ṣe yín. ṣebí tẹ́yìn tó burú ọ̀bà gbé kí ló ṣe ìdágìdágì ara. akànnì amẹ́bomi ló dìde lára rẹ̀ náà ni. jàre. nǹkan ti padà sẹ́yìn ẹ̀wọ́ lọ bí ejò báyìí. ẹ tẹ̀lé ra ẹ̀yìn ẹgbà báyìí. àmọ́rú yín wọ́n padà fi ní ṣe sọ̀rọ̀ rẹ̀. òdòdógún ó jábẹ́ yóò lè lẹ́ẹ̀kan náà ní. tẹ̀lé àbá rẹ̀ ọ̀lẹ́ dèdèrè ń dérògbò tẹ̀lé mọ́tò fún ọ olóṣì àmọ́ rádaràdà. àfìgbà tí mo fi ọwọ́ ara mi síra mi po. àgbẹ̀ wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́ wọn máa wí orí ọmọ tuntun ń gan òtún wá wọ́ mọ́ tàgbà gan-an ló kù tí ń wọ́ báyìí. olórí sì wí fún mi títí. báwọn wá ọmọ mi bí bẹ́ẹ̀ mọ́ bàbá rẹ̀ bàbá kò sí ọlọ́run yìí. mo wá torí tí jẹ mo bá tí wọ́n jẹjẹ. ẹ̀dùn náà sáyé ní í ṣe mí ni àbẹ́mi gan ni wọ́n mọ tí mò ń ṣe. ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi o ní tí mo fi ní ká pàdé bí ni pé bí èdè bá ń di gbogbo àwọn àgbààgbà lu kò yẹ kó èdè kún mú àwa náà. bẹ́ẹ̀ni torí pé kí ni sùúrù tán ní ká ṣe o. a lè ṣe sùúrù gbogbo wa á ní pàpà lẹ́sìn á lọ ilé ẹ̀kọ́ á lọ. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ó tọ́ ló sọ ó tọ́ ló sọ. tó bá rí bẹ́ẹ̀ gbóná pẹlẹnu ọwọ́ sì gbọ́dọ̀ pẹ́ ní sáà kékeré. tó bá rí bẹ́ẹ̀ àwa ò fẹ́ o. àwa ò fẹ́ àwa ò fẹ́ kùn ní. àwa ò fẹ́ o. àwa ò fẹ́ àwa ò fẹ́ kùn ní. àwa ò fẹ́ kùn nínú wa. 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 iṣẹ́ rí gbogbo tó délẹ̀ yìí gbogbo wa lọ́kàn ṣùgbọ́n bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí o kì í sì ń hó rúrúrúrú òkun èyí sì ń hó rúrúrú káwà rúrú o. bẹ́ẹ̀ni bàbá. ọ̀rọ̀ yìí ó ti yé mi ó yé mi. ó yé yín dáadáa. àmọ́ ṣe rí ẹni tí ọmọ bọ̀ yóò ṣe bí ọ̀bọ ni. bẹ́ẹ̀ni bàbá. ẹ̀yin náà kúri pé ọkùnrin burúkú tá à ń pè lẹ́kùn yìí òun náà lọ kọ́ ọmọ kan ṣoṣo tí mo yẹ. lórí ọ̀rọ̀ ọmọ kan ṣoṣo yìí iná lórí mi kúlé lórí ẹ̀yin náà mọ̀. ẹ wo òjò tó sú tí ò tí ì rọ̀ yìí ọlọ́run ló mọ iye ẹni tí ó pa o. ṣe wá ń rí ọ̀rọ̀ ọkùnrin burúkú tá à ń pè lẹ́kùn yìí òkò tá a fi pẹ̀lẹ́ gírì ni àbí aṣọ ní í gbé. ẹ wo àrùn tí sábọ́yadé gbogbo ọlọ́yà ní í ṣe. ẹ mú ẹ kì í ẹ rẹ kọ bí kíní kan lẹgbẹ ni ẹ wò bọ́ ẹ bẹ́ẹ̀ ṣe wọ ẹ lè kàn lọ bá nímùbá rẹ kẹ ẹ kì í o. balẹ̀ ṣé ń dẹ́sọ̀ fún wa ní ìsìn ni pé ká ṣe sùúrù. ẹni ló gbọ́dọ̀ fún ọ
ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ẹ mú ẹ kì í ọ̀rọ̀ rẹ̀ jù bá ń lọ o sùúrù ni ẹja fi ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí ńlá pàmùkúrú pẹ̀lẹ́. sọ ti yé yín báwọn ẹ wá ní sùúrù ṣe ti gbọ́ láìpẹ́ láì jìnnà ẹ rí i pé ìyàtọ̀ wà. Baálẹ̀ ẹ wá wọ̀rọ̀ kọ̀kẹ́ fi ṣàdá o. àwọn bẹ́ẹ̀ ṣe sí ni o. bẹ́ẹ̀ ni o torí sùúrù tẹ̀lé àṣẹ ńlá ṣe àtijú yín ni bàbá o ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ mi ẹ já lọ àwa ò fẹ́ o àwa ò fẹ́ kù nínú wa. ẹkùn akíkanjú lẹkùn. ẹ wo iná ti tó lórí kókó báyìí. ẹkùn èmi àti ẹkùn àdékùn náírà dáadáa àtijọ́ tẹ̀sẹ̀ bọ́ tó ṣòkòtò kan náà lọ́wọ́. ẹkùn kíkan. ìwà jẹ́ oúnjẹ pé èmi mú nílùú akíkanjú orí ni mo fi rìn wọnú ìlú yìí kèé ṣẹ̀ṣẹ̀ mo sì mọ̀ pé àtẹ̀yìn náà bákan náà ṣùgbọ́n òun ẹsẹ̀ lè rìn wọnú ìlú yìí àwa la fún ibi tó dúró sí mi. wọ́n lé bá tí wọ́n ń rí àparí ìṣúná akíkanjú lẹkùn. òwe ilé tó lọ lónìí adẹ́rùgbogbo ẹ faramọ́ àbẹ́ ẹ faramọ́ ẹ faramọ́ àbẹ́ ẹ faramọ́ bó bá ti wá yégún báyìí o ti yọ rẹ bẹ́ẹ̀ni ìjọ abáríbi níbí wọlé ìjọ abáríbi níbí wọlé ìwọ lọ́ọ̀rẹ́ báwọn ọ̀dọ́ yòókù ní gbàgede onímọ̀ pàdé mi ìlú ẹkùn ní ìsìn ó ti dé mo jí ẹ̀yin méjèèjì ọ̀yá ẹ̀tẹ̀lé wa ọ̀yá. ìwọ ló dé èmi ló dé ibo ni náà ti fẹ́ jó mi ta ló fẹ́ tó gun ẹ̀yìn jà mí bólóńgìní bá gàjà ojú rẹ̀ á tó lé ojú rẹ̀ á tó kó tójú tìyẹ́ báyìí làparò mi fi rí náà bí náà bá ti jó dórí kókó kú ká pọ́n so ẹ̀yìn ìyá ẹ má farapamọ́ jẹ níyà ẹ làhàn mí bẹ́jà bá sọ lómi àrílẹ̀ omi bí kọ̀ọ̀kan bá sọ lálẹ́ odò àrílẹ̀ odò ibo ni náà ti fẹ́ jó ẹ̀yìn ìyá ẹ làhàn mí báyìí ni bàtà ké ló tún fẹ́ ẹ làhàn mí ọkọ ìwọ ọfẹ tó gun ẹ̀yìn jà mí Sogoro ẹ̀yin méjèèjì ẹ wá gba gbogbo ẹkùn lọ wéré ẹnikẹ́ni èèyàn kéèyàn tẹ ẹ bá kó fìrí nínú gbogbo ẹkùn ẹgbẹ ẹ máa gbèbọ wéré ẹ máa gbèbọ ọkọ ìlú àbí kí ni wọ́n ti pè ọ́ lémi àti ẹ nínú ìlú yìí akíkanjú tí ẹ̀dùn náà mọ̀ ń bá ọ sọ̀rọ̀ o sì tó ń bẹ lórí ìdúró kúnlẹ̀ sí kúnlẹ̀ ilẹ̀kẹ̀ ọrùn rẹ kò sì kọ́kọ́ bá ń bọ̀ náà ní wéré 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 fìlà orí rẹ ọba ń sí ní kíá mọ́sá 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 ilẹ̀kẹ̀ ọwọ́ rẹ kọ́ ọba ń bọ̀ ní wéré wéré nílẹ̀ èmi rẹ àbò lérò wípé èmi ò tiẹ̀ mọ̀ yí pé bí mo ṣe finú tán tí mo fi ọkàn tán o bí wọ́n bá pé omi ni ó ṣe ẹja jìnnà n ó jiyàn wọn ò pè rọ ni ó ṣe yìí tán bó o wá ṣe wàá mo ti ní tẹ́lẹ̀ n ó jí okú sínú túbú àyín ni ṣùgbọ́n wàyí ẹ̀wẹ̀ n ò ní jí okú síbí mọ́ o n ó wí fún àwọn ẹ̀ṣọ́ kí wọ́n bẹ́ orí rẹ ìhéu n ó wí fún àwọn ẹ̀ṣọ́ ẹran rẹ kí wọ́n tágúnná kọ́ máa ṣe omi sọ̀rọ̀ báyìí ìsàlà solo àfìgbà tí n bá rí pé mo fi ẹran rẹ mo fi kéyán gbẹ̀yìn ìní àárọ̀ àti ẹ̀dọ̀ ìfun inú rẹ wọ́n wàá pera wọn wọ́n wàá bára wọn ṣe ìpàdé ní pẹ́kípẹ́kí wọ́n bọ̀. ẹkùn kíkan ẹkùn akíkanjú lẹkùn. ẹ̀yin àbúrò mi máa rí nǹkan. èwo ló tó ṣẹlẹ̀ gbọ́n mi. àtijọ́ tèmi ti délé ayé mi mọ̀ rí eléyìí. kẹ́nìkan odidi èèyàn kan ṣoṣo kó mọ̀ pera rẹ̀ lẹ́kún kínní kan kí kábíyèsí olórí ọkọ ìlú kó wá lọ bá kó wá mú kábíyèsí kó wá jù ní túbú. ẹgbẹ́ eléyìí ta. ẹ rí pé kú ti ń pa ojúgbà ẹni ni
ẹ̀rí pòwe ńláńlá nípa fún nínú àfi kọ́ lódùwà kó ṣàánú wa ni. ẹkùn akínkanjú lẹkùn ẹkùn adẹrùgbógun lẹkùn ẹkùn ẹkùn kí n gbọ́ ẹkùn akínkanjú lẹkùn ẹkùn adẹrùgbógun lẹkùn ẹkùn ẹkùn kí n gbọ́. a fún ọ ní agbára. ẹkùn akínkanjú lẹkùn. agbára tí a fún ọ nì. a fún ọ ní agbára ọ̀hún láti kún àwọn àgùntàn sí ọ̀dọ̀ Ọlọ́run. àmọ́ òun ti ń ṣe agbára ọ̀hún lò. Ọlọ́run ò sì fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. wo ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ní agbára tó ga jùlọ òun nìyí. gbogbo aṣọ tí o wọ̀ yìí kò ní agbára kankan tó ọ̀rọ̀ yìí, torí Ọlọ́run pẹ̀lú ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. ìdí nìyí tó jẹ́ nǹkan sí ọ, torí Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. ìwé mímọ́ nì máa kà á nígbà gbogbo, máa ṣàṣàrò rẹ̀ nígbàkúgbà. òun ní tí ó sì mọ tọ́ ọ sọ́nà. ìwé lásán ló gbélé mi lọ́wọ́. kí ni kí n fi ṣe? mo tilẹ̀ rò pé wọn ò tiẹ̀ tí ìròyìn mi fún ọ. ọmọ bí mo ṣe jẹ́ nùlú yìí. tọ́ ọ bá múnú bí mi tí mo wọlé, tí mo gbé Bájínátù tí mo dáná sun ọ́, àbí tí mo súnmọ́ tí mo fà ọ́ ya sí méjì. nígbà náà tó mọ irú èèyàn tí mo jẹ́. dìde kọ́ ọ bọ́ síta nínú ilé mi. dìde kọ́ ọ bọ́ síta dìde. mo ní o jáde. nínú ìwé Jòhánù orí kẹjọ ẹsẹ̀ kejì. àní o jáde kó o máa lọ. ìwé eléyìí sí mi. ẹkùn akínkanjú lẹkùn ẹkùn adẹrùgbógun lẹkùn ẹkùn. irú ìwé tí mo rí lójú oorun yìí. ẹkùn akínkanjú lẹkùn. ọmọ kan bẹ́ẹ̀. ọmọ. adẹrùgbógun lẹkùn. ọmọ kan bẹ́ẹ̀. ẹkùn ẹkùn kí. ṣẹ́kẹ́ṣẹkẹ̀. ó bá mi. ẹkùn akínkanjú. ṣògùn ló ń kọ́. olóhùn fẹ́ lọ dá ọ̀tẹlẹ̀ ń bẹ̀ ní bá mi. ẹkùn. sórí ọ wàá lọ sáàrin ìlú tiẹ̀. èyíkéyìí ọmọ tó o bá ti rí tó bá ti mọ̀ ọ́ kọ́ tó sì lè kà dáadáa kọ́ lọ bá ń gbé wá. ṣé jẹ́jẹ́ ni o. ó dáná bá mi. ṣé jẹ́jẹ́ ni o. ó dáná. ẹkùn adẹrùgbógun lẹkùn. olóhùn ní sọ. ẹ ṣàánú mi bàbá ẹ ní mi Ìṣó. sílẹ̀ mi sílẹ̀. ẹ wo mi débi tí wọ́n ní mọ̀jẹ̀ lọ́dọ̀ bàbá ẹkún. ẹ dákun ẹ dákun kí ni mo ṣe ẹ dákun ẹ mọ̀jẹ̀ lọ́dọ̀ bàbá ẹkún ẹ dákun ẹ ṣàánú mi. orí ìyá mi o ẹ wọ ẹ dákun mi débi tí wọ́n ní ẹ dákun wọ́n ará àdúgbò ẹ gbà mí mo dáná o ẹ wọ ẹ dákun ẹ wo bàbá ẹ dákun ayé mi tèmi bá mi o. akínkanjú lẹkùn. gbogbo bí ọkùnrin aláṣọ àlá ó ṣe ṣàlàyé bẹ́ẹ̀ náà ni gbogbo tí mo tó ń fi etí mi gbọ́ ẹ̀. nígbà tí ó fẹ́ jáde tó fẹ́ máa lọ ó dárúkọ bìkan nínú ìwé yìí ó ní ó tó nínú ó ní bóyá jùá ṣe kinní kan ló pè mí. àbí Jòhánù lẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ní. náà ni ó ṣe Jòhánù náà ni ó jẹ bá ń sí bá ń yẹ̀wò Jòhánù náà ni ó ṣe Jòhánù náà ni ó jẹ
orí ẹlẹ́ẹ̀kẹjọ ẹsẹ̀ méjì ó ní ẹsẹ̀ kejìlélọ́gbọ̀n ló pè báyẹ̀wò Ìwànú orí kẹjọ ẹsẹ̀ kejìlélọ́gbọ̀n iná ní báyẹ̀wò ọba sí báyẹ̀wò ọba sí ọba yẹ̀wò. Bàbá mo ti rí ètò kí ló wí òun ni ó ní ẹ ó mọ òtítọ́ òtítọ́ yóò sì sọ yín di òmìnira. ọwọ́ tó wí nù. nítorí tó sọnù. bí eégún àti irú bá wọlé tí eégún àti irú jáde kíní yìí gàtégàté ó fẹ́ máa fi ẹsẹ̀ méjèèjì jọra wọn. ọkùnrin aláṣọ àlá gbogbo bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí fún mi bẹ́ẹ̀ náà tún rèé kò yàtọ̀ síra. bí ìbá wa ṣe pé òótọ́ ni n ti bẹ inú ìwé ẹ bá òótọ́ tó sọ yín di òmìnira ibi tó sọ nìyẹn bàbá. ọkùnrin tó fi bú mi ó ní mo tó ṣùgbọ́n tẹ́ pé wọn kàn tó gbogbo ẹ̀ mọ́ra jákujáku kí kinní ọ̀bá jóòtọ́ wọn ní mọ̀ tẹnu mọ́ fúlùwà rẹ̀ báyìí bẹ́ẹ̀mi náà ṣe lágbára tó lóòótọ́ àwọn èèyàn wà ń bọ́mọdé bá rí mi yọ kàn lùgbó bágbà rí mi yọ mẹ́họ eré ní kálukú ń kọ́ fún mi nínú ìlú wọn wá di ẹni tí ń jẹ ẹran ìlẹ́nu bígbà téèyàn ń jẹ ẹran ewúrẹ́. Jésù yìí a sì pé òótọ́ ni pé ń bẹ ẹ̀ẹ́dú ìbọn nílé tí. ilé wa wà ní ọ̀nà bàbá Àríkẹ́. sórí bí mo ṣe wà mọ bẹ̀rù mọ jẹ̀rù ọba mo ti di ọ̀tún báyìí mo sì ti yí padà gbogbo wa àtijọ́ kò sí kankan lọ́wọ́ mi mọ́ báyìí fọkànbalẹ̀ jíjẹ mímu ìmọ̀ ṣètò rẹ̀ fún ọ ó ti dàbí pé ọ wà pẹ̀lú mi nílé ọ̀dọ̀ mi ń bí ọ fẹ́ máa kàwé fún mi lọ́sàn-án lóru ìlọ́mọ kàwé fún mi ọkùnrin aláṣọ àlá lọ́wọ́ àkú bí ń ṣe mọ ọ̀nà ibi tó ti wá bí ń ṣe mọ ibi tó ti wá báyìí Jésù yìí gangan ìní fẹ́ fi ayé mi fún báyìí sórí gbogbo àwọn eléyìí ó fẹ́ dàbí ìgbà wípé wọn ò fẹ́ ní nǹkan kan bá mi ṣe mọ́ sórí bí mo já eléyìí ni bí sì wá bí wọ́n ṣe sún náà ni ó fẹ́ dàbí ìgbà pé ń wà ọkùnrin aláṣọ àlá nǹkan. bí n bá mọ̀ pé Jésù dùn tó yìí ni n bá ti tètè gbá tipẹ́tipẹ́ kélédùá ọba òkùnkọ́ sáforíjì mi kọ́gá ògo ṣàánú mi kó dáríjì mí ọkọ yìí lè tẹ́yìn náà mo bà nǹkan jẹ́ jìnnà àánú nìkan ni mò ń tọrọ báyìí kí n ráàánú gbà tọwọ́ tẹsẹ̀ kélédùá foríjì mi èèyàn ò ṣe gbẹ́kẹ̀lé ẹ̀yin náà wo bí mo ṣe tó látọjọ́ yìí tẹ́ fi mí ṣàgbẹ́kẹ̀lé yín àtẹ̀yìn tẹ́ ẹjọ́ kọlù àti gbogbo aráàlú pátá gbógun bá dé èmi ilẹ̀ pè bí nǹkan bá fẹ́ mẹ́ẹ̀ èmi ilẹ̀ tọ́ka sí èmi náà mo ṣe gbogbo ẹ̀ títí èmi náà mo tó ń kógun ẹ̀yìn jà yín bí kí n gbé obìnrin lónìí kó di lọ́la kí wọ́n mọ̀rọ̀ mọ́mọ́ èmi ni kó di ọ̀túnla kí wọ́n wáyàn tí lọ́nà odò àbí lọ́nà oko èmi ni kẹ sábà bẹ Elédùà kó forí jì mí gàbádáyà kó ṣàánú mi kábíyèsí ẹ má fìyàn ṣègbẹ́kẹ̀lé yín o ọkọ yìí Ọlọ́run nìkan olóṣè gbẹ́kẹ̀lé Peter wọn wì inú abáwá ẹkùn ni bẹ́lẹ̀ yẹn wù ẹkùn bájòjì bá wọ̀lú gbogbo ìlú bíi mọ́kànléláàádọ́rin tó yí wa ká kò sẹ́ni tí ọ̀dá mi mọ̀ ẹkùn lọ́tún ẹkùn lósì èmi ò sì mọ̀ pé mo ti bà nǹkan jẹ́ jìnnà àfìgbà tọ́gà ògbó tó wáyé mi rí tọ́fáyé mi ṣe bùgbé ẹ̀yin ẹ wo Jésù gan pẹ̀lú nígbà tí mo ṣe àṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ títí ẹni tó jẹ́ bí ẹni tó náà ń wò pé èèyàn rèé
èyún Júdásì òun ló pa lára. Èmi tẹ́yìn gbẹ́kẹ̀lé pé èèyàn ní nígbà nílẹ̀ sẹ́mi kọ́ ọmọ ṣàkóbá fún yín ni. Gbogbo bọ́ọ̀bọ́ tí mo nùlù yìí bí ẹ bá ṣe àánú Elédùà ẹ̀yin gan mọ̀ pé ẹ lè bọ́ lóko mi. Àfi kẹ́ ẹ bá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ k'Elédùà ṣàánú mi gàbádáyá. Ọkọ ìlú pàtàkì inú ẹ̀ jùlọ mo fẹ́ kẹ́ ẹ bá ń bẹ gbogbo aráàlú kí wọ́n forí jìn mí. Mo fẹ́ kẹ́ ẹ bá ń pẹ̀tù sí wọn nú. Aṣọ ọ̀gbà mo ti bọ́ sọnù mo sì fẹ́ kẹ́ ẹ bá ń wí fún gbogbo aráàlú kí wọ́n gba Jésù kí wọ́n fàyè wọn fún Jésù. Lẹ́yìn rẹ̀ kò tó sẹ́lòmíì mọ́. Mo fẹ́ kí wọ́n fàyè wọn fún Jésù. Ẹ̀yin gan pàtàkì mo fẹ́ kẹ́ ẹ fàyè yín fún Jésù. Ṣé pé Jésù tó ń sọ yìí ó lágbára ju àwọn alálẹ̀ wa lọ? Ọkọ ìlú ta ni alálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Jésù? Lẹ́yìn Jésù kò tún sí ẹlòmíì mọ́. Ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀ bọ́ bá ti rí bá wọn wọ́n sọ fún wọn. tó ṣebí Jésù náà ni. Jésù ni o ọkọ ìlú. kò sí yọnu. tó a wí fún wọn. tó mo dúpẹ́ o yóò tu àṣẹ. ẹ ṣé mo dúpẹ́ o yóò tu àṣẹ. ẹ ṣé mo dúpẹ́ o káàbọ̀. ẹ ṣé o olùwà o. ẹ ṣé o. ṣebí Jésù náà ni àbí. Jésù ni o. Jésù náà ni. Jésù ni o. kò sí yọnu. ó bá ń kílé o. ọ̀dà o. ó kílé o. ọ̀dà o. ó kílé o. ọ̀dà o. kéré o kéré o baálẹ̀ ti ìlú Ayétèrò ti gbé ìsọjí oníta gbangba kan kalẹ̀ sínú ìlú tí ó sì pọn dandan fún gbogbo ìlú àti agbègbè láti wá gba Jésù. ẹgbẹ́ gbogbo ẹni yín dásán. àmọ́ tí ń pọ̀rọ̀ ẹ̀ lówe ìmọ̀ tí ń laronú ṣé bí àwa ṣe máa wòórè tí gbogbo aráàlú yìí pátápátá tí wọ́n wàá gba ẹ̀sìn àjòjì láàyè kò lè ṣeéṣe. Ìyálóde ó baálẹ̀. èmi ló dé tá a rí àwọn olóyè yòókù. èmi náà mọ òkúrò wọn. ṣé kìí ṣe pé wọ́n ti fẹ́ máa sọ̀pàkélùké pẹ̀lú ẹ̀sìn àjòjì yìí. kò yé mi náà. ẹ̀sìn tó sì dáa nífa ẹ̀sìn àlàáfíà ni. ẹ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní èmi ní ọ̀nà òtítọ́ àti ìyè. ó ní kò sí ẹnikẹ́ni tó lè dọ́dọ̀ bàbá sátẹ̀mí náà gbogbo wa. ó ní bí kò ṣe nípasẹ̀ Jésù. ẹ máa gbọ́ wọ́n ní ẹnikẹ́ni tí yóò bá gba ojú fèrèsé wọlé kí ni ná ẹni ó bá gbójú fèrèsé wọlé kí làwọn pè ó lè ní ó lè nírú wọn. bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìní ẹnikẹ́ni tí ń bá ń dẹ́ṣẹ̀ jẹ́ níwájú Jésù. ẹ máa gbọ́. ó ní nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ní ọmọ rẹ̀ náà ní Jésù. Baálẹ̀ ṣé tòótọ́ ni pé ẹ̀yin náà pẹ̀lú àwọn ọ̀bọ ẹ̀ pẹ̀lú ọ̀bọ jáwúrà. bẹ́ẹ̀ni. ẹ̀yin náà ti fẹsẹ̀ àjòjì káàdì. ẹ ti kàkà sí òfin alálẹ̀ ìlú wa yìí. baálẹ̀ ìtọ́jú yín ó rí. àtẹ̀yìn náà ìtọ́jú yín bá rí. ìtọ́jú yín bá rí. kí ni ẹ fẹ́ mọ̀ bá wa sọ. wọ́n já lọ tí wọ́n já lé já lọ. bẹ́ẹ̀ni a ní fi wọ́n lẹ̀ títí wọn ò fi gbọ́ ọ̀rọ̀ náà láà máa bá wọn sọ á sì máa fi wọ́n sínú àdúrà. gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ ó fún wa ní ọmọ kan ṣoṣo ó wá ní kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ ẹnikẹ́ni ló pé ìsọkùnrin ìsọbìnrin ìsọmọdé ni ìṣàgbà ni tó bá ti gbà á gbọ́. ǹjẹ́ ń gbọ́ mi? à ń gbọ́ baálẹ̀.
ó ní kó má bàa ṣègbé ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. ìyè àìnípẹ̀kun. ẹbí mi léèrè pé kí ni ìyè àìnípẹ̀kun. kí ni ìyè àìnípẹ̀kun. bó o bá kú bí mo bá kú ibi tá à ń lọ. ẹ mọ̀ pé ọ̀run méjì ló wà. bàbá kù mọ ayé ọ̀run rere ń bẹ o àti ọ̀run àpáàdì. ìdí nù tí Ọlọ́run fi fún wa ní Jésù ká má bàa kúkú oró kejì. Ǹjẹ́ a wá ní ìdí láti gba Jésù ọ̀hún bí? Èmi ṣetán o. A ti ṣetán bàbá. Èmi ti ṣetán o. Bó bá rí bẹ́ẹ̀ ẹ wọlé. Ìgbó ẹ̀kọ́ ẹni bàláyà kú ká lọ. Ìgbó ẹ̀kọ́ bí o bá lọ́kàn tó rí bọ̀ o bá lọ́kàn tó rí bọ̀. Ìgbó ẹ̀kọ́ ẹni bàláyà kú ká lọ. Ìgbó ẹ̀kọ́ bí o bá lọ́kàn tó rí bọ̀ o bá lọ́kàn tó rí bọ̀. Ìgbó ẹ̀kọ́ ẹni bàláyà kú ká lọ. Ìgbó ẹ̀kọ́ bí o bá lọ́kàn tó rí bọ̀. Àmín. Àmín. Oṣù yìí oṣù kọ̀ọ̀kan yín ní. Iṣẹ́ kọ̀ọ̀kan tẹ̀sí aláwọ̀ ọbẹ̀ lọ. Ọjà ọbẹ̀ lọ. Ọbẹ̀ lọ. Ọbẹ̀ lọ. Ọbẹ̀ lọ. Ògbóni fọlọ́ ló fẹ́ ọ. Olóògbé fọlọ́ ló fẹ́ ọ. Sálẹ̀ náà lọ sínú òkú. Táwa ti dé lóòrùn lé máa ẹ mọ̀ pé gbogbo tí ò bá sí ìlàkò nínú ayé èèyàn agbára ọlọ́run ló ti fi ló lè tó. Gbogbo tí ò sí ìlàkò nínú ayé èèyàn lónìí kábẹ́ ìpàgbà ọlọ́run agbára ọlọ́run ló tù. Ìjọba ti tù. Ògbó ìfọlọ́ ló jọ. Ẹ̀sọ́ nínú òwe ìwà náà orí kẹsàn-án ìbámu lọ́wọ́ rẹ̀ ẹ bá wọn láti ṣe àkọ́kọ́ ìwé ìwà náà orí kẹsàn-án ẹtí ìjọ ọlọ́pàá bẹ lọ́wọ́ rẹ̀ ẹbẹ̀ sí ká láti gbé jẹ o èyí tí a lọ gba agbára Jésù tó tó ọ̀gbẹ́ nǹkan tí ò ní ìtò nínú ayé rẹ̀ láàárọ̀ ọ̀rọ̀ tí ó kù. Ayé tí ó bá kù. Olùkọ́ Jésù bẹ́ẹ̀ ni yóò rí. Olùkọ́ lọ ló bẹ̀rù. Jésù kò kọ́. Bí Jésù ti kọjá lọ. Orí ọkùnrin kan. Tí ó pọ́jú láti gba ìjìnlẹ̀ wa. Kábíyèsí bàbá mi o, alágbára náà, arúgbó ọjọ́, alùpùpù ṣe, alùpùpù jẹ, àsọ̀rọ̀ wẹ́yẹ, àpáta ayérayé, ibi ìsájú wa, ọba tí gbogbo agbára láyé àti lọ́run ti bẹ ní ìkáwọ́ rẹ̀, ọlọ́run tí ò sí dí òde rí tí ò lè ṣe bàbá ní wákàtí àti ìṣẹ́jú yìí, agbára ọwọ́ yóò fi dáàbò ọwọ́ lóge. Ọjà gbé mi bọ̀. Mo ló ní lọ. Mo ní bọ́lá lókè ọ̀hún. Sọ̀rọ̀ ẹgbẹ́lẹ̀ nígbà tí àtẹ̀sẹ̀gbẹ̀ fún wọn sọ fún wa pé ọlọ́run orí òkè ògbésí fẹ́ lè kàkà. Kí mo yóò sọ? Ọ̀bẹ ni wọ́n ṣẹ́ àlejò. Fúnra rẹ̀ ní ti fúnra rẹ̀ bá ṣẹ́ lọ. Torí wọ́n ti wọ́n ẹgbẹ́ nìyẹn lórí. Wọ́n ti pé nìyẹn ó lè fún òun ṣe náà.
ọba pé nìyẹn ni ó lè pé owó tẹ̀ fún ọ̀rọ̀ ṣe rí owó yóò tó tẹ̀ lọ. ṣùgbọ́n ọlọ́run ti ṣẹ́ fúnra rẹ̀ òní ọ̀tá ṣẹ́dúró lórúkọ Jésù nínú ayé ilé kò ní ká ṣẹ́dúró. mo ní kò ní ká ṣẹ́dúró. gbogbo ìfọlọ́ tó fẹ́ ọ̀rọ̀ lónìí lẹ́nu àpèyé Jésù tó ṣe ara rẹ̀ ó tó ṣe láì fi tẹ̀lé kankan sí. wọ́n nígbà tí kọjá lọ bàbá Jésù gbà tí kọjá lọ wọ́n wá ní orí ìrìnsẹ̀ kan arákùnrin kan níbi tó yóò kù sí títí máa ṣe kí títí máa ṣáájú ẹ̀ẹ́dẹ̀ ṣáájú òun amúnisáájú òde wọnú ayé òun amúnisáájú òde wọnú ayé òun amúnisáájú òde wọnú ayé gbogbo ìfọdọ̀ lókè ọ̀rọ̀ ẹ̀yẹ ọ̀pọ̀lọpọ̀ tó ètò ìgbàgbọ́ àánú kàtí máa béèrè níbi tó yóò kù sí olówó mo ní ma béèrè ẹ̀sánú mi lórí ọlọ́run ẹ̀sánú mi lórí ọlọ́run ẹ̀sánú mi lórí ọlọ́run ẹ̀sánú mi lórí ọlọ́run iṣẹ́ kàtí máa jí ṣe náà ni mo jí láàárọ̀ ìgbélọ́yà mo mọ̀ pọ̀ ìgbélọ́yà bí o tó bá kú bìrì ìgbélọ́yà àti àṣà níbẹ̀ náà ni tọ̀tọ̀ bẹ́ẹ̀ láì pé bẹ́ẹ̀ kò lè ṣe kíni kò lè jẹun. bí wọ́n ti wá ń gbé ẹ̀sùn tó ti sọ ni bí wọ́n ti gbé ọ́sàkẹ́ ó ní láti mú ìgbìmọ̀ rẹ̀ wá lọ́ọ́ ti ṣe kíni. Oni mọ̀lẹ́bí, oni ará o, oni yẹ̀kan o, oni bàbá o, oni bàbá o, àkọ́rọ̀ ọ̀rọ̀ rẹ̀ wọ́n lórí ìjì. Àlejò. Mo kẹ́kẹ́ kẹ́kọ̀ọ́. Kẹ́ẹ̀ mú ọgbà jáde. Kẹ́ẹ̀ lọ nínú ọgbà. Kẹ́ẹ̀ lọ nínú òye. Nínú ọ̀rọ̀ tí mo sọ yìí. Bí owó bá dúdú ẹ̀. Àwọn ènìyàn, agbára wọn lẹ́bí téèyàn sùn, agbára wọn lé. Ayé ní agbára tí ayé yóò fi bó ti yẹ kó rí ọmọ yọ̀ọ̀dà ẹ̀ fún mi. Yọ̀ọ̀dà fún mi. Yọ̀ọ̀dà rẹ̀ fún mi. Yọ̀ọ̀dà rẹ̀ fún mi. Gbogbo ní wọlé lórí ọ̀dà. Ẹ̀mú ọkà kúrò nínú àníyàn agbára olúwa ní kẹ́kọ̀ọ́ tí ń gbé. Agbára ọlọ́pàá kẹ́kọ̀ọ́ béèrè. Ẹ̀já mọ́kà kúrò nínú agbára tiwa. Ẹ̀já mọ́kà kúrò pé àlẹ́sí. Ẹ̀já mọ́kà kúrò pé ọmọ. Ẹ̀já mọ́kà kúrò pé àlóye. Ẹ̀já mọ́kà kúrò pé àdúgbò. Ẹ̀já mọ́kà kúrò pé ọ̀sọ́dọ́kọ́lọ́ bí wa ẹgbẹ́ ìgbẹ́ kan. Àìmọye ọlọ́pàá tó forí sẹ́kọ̀. Ẹ̀ẹ́dẹ́ forí sẹ́kọ̀. Àìmọye olóyè lé wọn dá ẹ̀ẹ́dẹ́ dànù. Ẹ̀ẹ́dẹ́ parí bẹ́ẹ̀ wọ́n ní kàdúrà sáríà. Kàdúrà sáríà. Wọ́n ní wọ́n ti gbójú rẹ̀ sí. Wọ́n ló bí lómi. Wọ́n ló bí gbogbo ẹ̀. Wọ́n gbé lọ kánò. Wọ́n náà wọ́n sì gbé ọlọ́sẹ̀ yóò lọ flyover. Wọ́n sì dé flyover. Wọ́n sì dàdúró. Kí mo lọ sí? Eré làkàn nílẹ̀ wọ́n ti dà pátápátá. Nílẹ̀ wọ́n ti pẹ́. Ìjókòó rẹ̀ sí. Ìjókòó ìgbómi. Ìjókòó ìpàdébí. Àwọn ìjókòó ìgbìlẹ̀. Nílẹ̀ wọ́n ti pẹ́. Ẹni bẹ̀rẹ̀ yìí. Ẹni ní ọmọ nígbà àkọ́kọ́ yọ̀mù. Eré làkàn nígbà. Bóyá pàṣẹ tó ti gbẹ̀wò. Hello, sẹ́ẹ̀tì lóòdù àti lóòdù. Tí wọ́n ti fi wéèdì, wọ́n ti fi pa wéèdì. Níbo lè dé wáyé? Àti táyọ̀ ògbó sọ. Níbo lè dé wáyé? Àti táyọ̀ lọ́rẹ́. Ní ìgbà ṣe é sì wọ́n ọ̀rọ̀ pé ọrọ̀ ajé rẹ̀ yóò di ìwé ilé òkèèrè. Olùkọ́ ti fi ọrọ̀ ajé yóò di ìgbà wọn. Ọlọ́pàá wọ́n sì ṣàbíwẹ̀. Búwa ló ní kì í ṣe èèyàn lórí. Búwa ló ní. Ọ̀dọ́ ni oúnjẹ ìjọba ara ni. Wọ́n sì ṣàbíwẹ̀. Ọ̀sẹ̀ tó kàkà kí wọ́n tó dé. Wọ́n tún mọ̀ sọ pé agbára ọlọ́ọ̀dẹ̀ ẹja sí lélẹ̀. Ẹja sí lélẹ̀. Táà sí lélẹ̀ agbára ọlọ́ọ̀ ọrọ̀ ajé wọn yóò dùn tí ó ṣe kéde. Ó ti yẹ omi. Ilé wa yóò dùn tí ó ṣe kéde. Ó ti yẹ omi. Iṣẹ́ wa yóò dùn tí ó ṣe kéde. Ó ti yẹ omi. Ìrìn àjò ayé wa yóò dùn tí ó ṣe kéde. Lórúkọ Jésù bẹ́ẹ̀ ni yóò. Ẹ tẹ̀síwájú. Yes.
ọmọ yóò dẹ́sẹ̀ o. tàbí àwọn òbí rẹ̀. Àhá. Wọ́n kí á lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Praise the Lord. Ẹ̀mí lóṣù yìí, iṣẹ́ ọlọ́pọ̀ kà lára mi. Lórúkọ Jésù iṣẹ́ Ọlọ́run àmì lóṣù yìí. A ti ṣe ọlọ́pọ̀ kà lára mi. Iṣẹ́ Ọlọ́run lára mi. Nínú oṣù yìí, a ti ṣe ọlọ́pọ̀ kà lára mi. A ti ẹ̀fẹ́ ọlọ́pọ̀ kà lára mi. A ti sọ̀rọ̀ kà lára mi. A ti ẹ̀sìn ọlọ́pọ̀ kà lára mi. Ní gbogbo ọ̀dọ́ Jésù rẹ̀ ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó ní. Ẹ̀gbọ́n ti bẹ́ẹ̀ sọ fún wa. Ó ní ìyá ìfọ̀ lọ́sẹ̀ rẹ̀. Ó ní bàbá ìfọ̀ lọ́sẹ̀. Àti kí ni? Àgbẹ̀ láfọ́jú. Wọ́n ti pé ọ̀dọ́ òbí ìlú ló lọ. Wọ́n ti kó lẹ̀ báyìí. Ìkú bàbá rẹ̀ níjà. Ìkú ìyá rẹ̀ níjà. Gbọ́dọ̀ wọ́n ti sì wọ́n máa kéde. Wọ́n máa sọ lọ. Wọ́n máa sọ ọ̀dọ̀ dé ìyàrá lọ. Ọ̀dọ̀ tí wọ́n máa ń lò. Àwọn ọmọ tí wọ́n kó wọ́n lé lé. Wọ́n wọlé bá jáde. Wọ́n lè bá jáde. Wọ́n ní bàbá rẹ̀ fọlọ́sẹ̀. Ìyá ìfọlọ́sẹ̀ ní ìgbẹ̀rẹ̀ náà ní wọ́n ní olóòtúnṣẹ̀. Wọ́n ní ká ní ju ọlọ́run àlára rẹ̀. Jésù alábàárà alábàárà pẹ̀lú lórí tí o ti di olè lórí Jésù yóò lè ṣe lórúkọ Jésù lọ́sẹ̀ ní wákàtí sọ̀rọ̀ nígbà yẹn. Sọ̀rọ̀ nígbà yẹn. Sọ̀rọ̀ nígbà yẹn. Sọ̀rọ̀ nígbà yẹn. Agbára tí ọ̀gá wọn yóò fi ní dání. Ẹ máa bá jẹ́ ní ọba sọ àbí máa bá wọn kú kù mí. Orí ẹ bá kúrò ní ìpinnu àdúrà ní òyìnbóṣù. Àní agbára tí ìpinnu rẹ̀ yóò ṣẹlẹ̀ fún ayé bàbá yọ̀ bẹ̀rẹ̀ bí. Yọ̀dá rẹ̀ yọ̀dá rẹ̀ fún yín. Ìfọ̀nà tó bí ọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́ sẹ́nu. Ogun akúndé sẹ́nu jáde fún ayé. Yorùbá jẹ́ jáde lẹ́nu sẹ́nu. Ogun akúndé ẹni láre jáde fún ayé. Yorùbá jẹ́ jáde fún ayé. Ogun ìfọ̀nà tó bí ọ̀rọ̀ olóògbé ìfọ̀ ọlọ́run ló fẹ́ ọ̀rọ̀. Ẹ máa mọ̀ pé nígbà tí èdè tó yàrá ìlọ́sẹ̀ á màmá bàbá ẹ̀ gbé dáhùn. Tí màmá rẹ̀ ti wá sẹ̀, wọ́n á jẹ́ pé àwa bí òun náà láti dú. Ẹ pé oko aṣọ àkókò ẹ̀ ní ṣòfò ní ìṣègùn. Ṣiṣẹ́ o. Lédè ọlẹ́nu. Àmọ́ àtúpẹ́ lọ́wọ́ Jésù ọ̀padà ṣẹ́gẹ́rẹ́ ọ̀padà gba àwọn ìṣàlẹ̀ ìwòsàn ọ̀padà ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Sẹ́ni nígbà tí wọ́n á ti pè é mẹ́sẹ̀gì ṣé wọ́n á ní àgbà kárí àwọn olúwa lórí fún tó ní kí àkókò mi ṣòro nínú ayé mi. Ọ̀yà ní olúwa wọ́n ti láti máa yé mi. Lórúkọ Jésù bẹ́ẹ̀ lórí. Ó máa pa àkókò ẹ̀ ṣòro kò ní bá yín. Ògbóni kọ́lọ́ ló bẹ̀rù á bẹ̀rẹ̀ apá kí wọ́n á tó kọ́ àkókò àti àkókò ẹ̀ tó kó lórúkọ Jésù ẹ̀ gbàgbára lọ. Ògbóni kọ́lọ́ ló bẹ̀rù. Ẹ̀sìn bíi kékeré alẹ́ ìgbàdúrà ẹ bá kẹsẹ̀ méjì kan sí ìyá rẹ̀ ní ọ̀dẹ́sẹ̀ bàbá rẹ̀ ní ọ̀dẹ́sẹ̀ ìyá rẹ̀ ní ọ̀dẹ́sẹ̀ Jésù pé àṣìṣe ọlọ́run ṣe Jésù wá sí àbí òṣè yẹ. Èmi kò lè ṣe aláìṣiṣẹ́ ẹni tí ó rán mi. Nígbà tí ìṣe ọ̀sán, òun bọ̀ wá. Nígbà tí ẹnìkan yóò lè ṣe iṣẹ́. Níwọ̀n ìgbà tí mo wà ní ayé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Nígbà tí ó ti rí bẹ́ẹ̀ tán, ó tún tán sílẹ̀. Ó ti fi sọ́nà ṣe amọ̀. Ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà. Ó sì fi fún un pé lọ wẹ̀ nínú adágún tí bá mú. Ìtumọ̀ èyí tí ṣe rán lọ. Nítorí náà, ó gba ọ̀nà rẹ̀ lọ. Ó wẹ̀, ó sì dé, ó sì ríran. Ẹ̀gbọ́ ọlọ́pọ̀ Jésù ló fara kàtà rẹ̀ ó ní ẹ̀jẹ̀ pé ọlọ́pọ̀ ló ní àpárá. Àmọ́ Jésù ló fi kéré mú lọ́nà bí àwọn olóṣèlú gbogbo sẹ́ àbúrò ìyọ̀dá látọ̀dọ̀ nínú látọ̀dọ̀ bàbá rẹ̀. Ọ̀yà èmi náà bá ìyọ̀dá látọ̀dọ̀ Jésù lónìí pé gbogbo wa fi àkókò ẹ̀ sọ nínú ayé ọ̀yà ìfẹ́ tó bá lọ. Oṣù yóò pè yín. Oṣù yóò pè yín.